Ta-da! Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so thank you so much guys for joining me. Thank you for coming back to this channel. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much guys for joining me once again today. I really appreciate every single one of you. You know, I love you all. Thank you so much. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you, guys. Let's move on. On today's episode of SMC with Arewa, Emifewa Be. I'm just here today to plead. But before I go into the pleading, let me do highlights, you know, in summary about the Lagos rally that took place on the 3rd of July 2021. And the rally, you know, went as planned. People came out. And as we all know, the security agencies, the police, even Olori Police, yeah, Commissioner of Police, Lagos State, Mr. Dusumu, was also present there. And before I go further, you can see the police, you know, they are all fully armed, you know, dressed as if they are going to war. Even the Inspector General was actually wearing a body arm, you know, bulletproof dressing. I mean, like you are so dressed up just because of a peaceful, you know, rally. It's just a rally, oh. A peaceful one for that matter, oh. Lewa mura toto yen be ni pe inu ogun, oju ogun le nlo. So many people, you know, came out and the rally was ongoing, you know. Suddenly the Mr. Odumosu, the Inspector General of Police for Lagos State, you know, addressed the crowd and all the journalists and the telecommunications that was present there at the same time. One bere questions ní ọwọ́ wọn. Ìdí tí ẹ ṣe ní pé kí ó má wá ṣe rally leni. The Inspector General of Police explained further wípé it's not as if that that they say that they shouldn't come. I'm just reporting now that it's just because of how Lagos State is, that when you say something, a peaceful something in Lagos, if care is not taken, it will turn to a full-blown mayhem. That's the reason why they are present. And besides that, there's a rule in Lagos that if such rally is going to take place, they will write a letter ahead. I don't think it happened in other states, but well, I'm just reporting now. Pé wọ́n kọ letter o, àwa báyìí o, a fẹ́ wá ṣe ìwọ́de báyìí o, àwọn dẹ̀ wá return letter pé okay o, kò sí wàhálà o, àbí o, ẹ má ti wá o, tàbí o, Lagos State ò fàyè gba rally ní àkókò báyìí o, pé wọ́n kọ letter pé àwọn tó fẹ́ wá ṣe rally that they didn't do that. Further going on, that okay, bó wá ṣe wá rí báyìí, àwọn wà ń bí so that kó má dàbí irú ètò ṣẹlẹ̀ ní EndSARS tí gbogbo wa táyé tán ní pé tí àwọn èèyàn sọ wípé it's a peaceful, but before you know it, it turned to another thing. Ìdí tí àwọn ọlọ́pàá ṣe present nìyẹn pé normally no, under the law, peaceful protesters are to be, you know, to be guided by the security under the law. Pé in case tí àwọn ọmọ jàgùdà yẹn tí wọ́n wá fẹ́ máa nítorí rally yẹn tó bá fẹ́ máa gbé àwọn unscrupulous element bẹ́ẹ̀ yẹn tó bá fẹ́ máa sọ protest yẹn before kan tó bàjẹ́ mọ́ àwọn tó ń ṣe protest lọ́wọ́, bóyá bí ká máa lọ máa jalè ní o, ká bẹ̀rẹ̀ sí ní já báàgì o, ṣe mọ̀ pé Èkó yàtọ̀ sí gbogbo state tó kù. Before you know it, if care is not taken,
oríṣiríṣi nǹkan á turn to, in a twinkling of an eye, it will turn to, you know, all these bad elements will use that avenue to start doing, you know, committing atrocity, e.g. maybe stealing, or, you know, picking pockets, or, you know, causing unnecessary fight, which even, you know, I think some part of it really happened. Only pé ìdí tí ó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. Furthermore again, pẹ̀lú gbogbo yẹn, the Olorishas came out. Àwọn ìyá Ọ̀ṣun yẹn náà wọ́n jáde, wọ́n fi ìrònú hàn lórí ọ̀rọ̀ bó ṣe ń happen. Now, at a time, the police started using hot water, omi, to chase out everybody protesting. Ìyẹn omi ni o. You know, they are not a firefighter o. Kò ń ṣe firefighter ni wọ́n o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ máa da omi sí àwọn ènìyàn tí wọ́n ń ṣe rally lára. Omi gbígbóná ni o, kò ń ṣe omi tútù o. Mo wá mi orí wípé tíbì kan bá ń jóná tán bá pe àwọn firefighter kan wá máa ní kò sí omi o. Omi náà lè wá ń waste tó tó yìí. Ṣùgbọ́n mo kàn report ni mi ò fi opinion mi sí. Wọ́n fomi lé àwọn èèyàn omi gbígbóná. Àyà wọn ò tiẹ̀ dà pé omi ó lè bara wọn jẹ́ àbí fóònù tán fi ń rékọ̀dù ó máa ba fóònù wọn jẹ́. But àwọn ọlọ́pàá wọ́n fi omi gbígbóná lé àwọn tí ó ń protest. Jadede Natuari, ọmọ 14 years old, that a stray bullet hit. Now, the police, Inspector General of Police brought out a statement to debunk it that they never fired no single bullet in that protest. That no policeman killed or straight bullets did not kill anybody. That the girl, they will do investigation as to what causes her death. But it seems that she has been dead for a long time. You know, blah, blah, blah. That is what the debunking that the Inspector General of Police to address that. But a 14-year-old girl lost her life where she was selling pure water jejely. Ìtẹ̀sẹ̀ sílẹ̀, ẹ̀mí ọmọ yẹn ó bà lọ. Ó sad, ìrẹ̀wẹ̀sì, ó mú ìrẹ̀wẹ̀sì bá mi láti ìgbà tí mo ti rí ọmọ ọlọ́mọ. Bóyá òun nìkan ni ìyá ẹ̀ bí, bóyá òun nìkan ni bàbá ẹ̀ bí. Odidi ọmọ 14 years old. Ó dẹ̀ kú bẹ́ẹ̀. Just, you know, she died. Oh, sad. Oh, really sad. Mi ò mọ̀ tá fẹ́ dá lẹ́bi. Ṣáwọn ọlọ́pàá ni. Àbáwọn tó ń ṣe rally. Ó sọ sí lẹ́nu, ó buyọ̀ sí. Ṣùgbọ́n, that is the highlight of the whole. Furthermore, the police arrested some alleged protesters that they have charms and body, you know, traditional charms and juju on them, and, you know, they collected it and they paraded them. I don't understand what's going on, because I don't think, you know, using traditional dresses or, you know, for protection is a crime. I don't know, but as they are saying that pé Èkó yàtọ̀, èmi ò gbọ́ yẹn rí o, ó yà mí náà lẹ́nu o. Moving on, bá ṣe ń bá ọ̀rọ̀ wa lọ. If I may add a little thing to it, under the law, let's say the rally is even going on. Okay, let's agree that some unscrupulous people will want to use that avenue to cause some atrocities. I believe, and I think that the police should be the one, you know, to fish out those people that will, you know, obstruct or want to use the opportunity to do some bad things in that protest, and you know, and discipline them. Not for them to actually discard the protesters themselves. Àwọn tó fẹ́ gba protest láti fi máa ṣe, tó fẹ́ torí protest láti lọ máa ṣe ìjàmbá, ló yẹ káwọn ọlọ́pàá máa monitor, kò kí n ṣe àwọn tó ń protest ló yẹ kí wọ́n tún wọn ká. Nǹkan tèmi kọ́ rò nìyẹn. Ṣùgbọ́n ẹ̀mí bá protest yẹn lọ. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media pé gbogbo àwọn agitators ńláńlá tí àwọn èèyàn tó yẹ kí wọ́n wà níbẹ̀ pé gbogbo wọn ò wá. Àwọn kan ní èrò tí ẹ̀ pọ̀ rárá pé èrò tó wà ńbẹ̀ tó 100. Majority àwọn tó wà ńbẹ̀ àwọn news reporters tí wọ́n report àwọn journalists. I'm just reporting, highlighting about the breakdown and all the ongoing talking on social media. This is not my opinion. This is what is on the cyberspace. Moving on. Adebimpe Alashaadura said something today that I think, you know, let's pound on it a little bit.
about United Nations tí a máa ń pariwo tán ti kọ lẹ́tà sí. In case that you don't know, do you know that the Deputy Secretary General of United Nations, the person holding that office is a Fulani woman, Aminat J. Mohammed. Now, what makes us think that all the letters that think of the United Nations láti ọdún yìí wá pé ó actually get to the right place? Mo kàn béèrè ní o. Ọmọ Fulani òun ni she got that position in 2017. 2017 yẹn náà ni àwọn Hausa ni àwọn Fulani tí ń ṣe gàlìgàlì. Torí wọ́n bóyá nítorí ẹ̀ gan ni ó ṣe easy fún Baba Bubu láti máa yáwó ní gbogbo other country. Ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kí a tún lọ wo àwọn tá bá wá ṣe kí ni àwọn intellectual nù wa ẹ jọ̀ọ́ ẹ tún bá wa lọ wo ọ̀rọ̀ yẹn dáadáa torí a kàn parí United à ń retí United Nations kan wá gbà wá sílẹ̀. Ẹ jẹ́ ká tún lọ wo yẹn náà dáadáa mọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èmi fẹ́ bẹ̀ gbogbo àwọn lọ́balọ́ba níjòyè àwọn èèyàn ńláńlá all the elite families. Orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Mi ò lè kò lè rí mi nínú bèbí tẹ́ ń wò lójú ìran yìí. Orí ìkúnlẹ̀ ni mo wà. I am pleading. Ṣé rí ọmọdé òní mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Lórí ọ̀rọ̀ bàbá ìyẹn Chief Olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí. Ẹ bá wa ní kí wọ́n fi ọmọkùnrin sílẹ̀ àti gbogbo àwọn tí wọ́n kó. Ẹ bá wa clear ọmọkùnrin lọ́dọ̀ àwọn ìjọba. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ má bínú gbogbo nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ látọ̀hún wá. Ẹ̀yin bàbá wa, ẹ̀bẹ̀ ni à ń bẹ̀ yín. Èmi ń bẹ̀bẹ̀ ni. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ èébú. Ẹ jọ̀ọ́ ẹ má dá wa dá. Kò síbi tẹ́ fẹ́ ti àwa náà sí. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ Olóyè Ìgbòho. Kò sí ẹ̀ṣẹ̀ kankan tí ọmọkùnrin yìí ṣẹ̀. Kó má pààyàn, kó má jalè. Òmìnira mà lọ́pọ̀ ọmọkùnrin yìí ń lébà. Ẹ jọ̀ọ́ kò má máa bọ́ǹbù àwọn èèyàn kiri. Kò má máa ṣe agbẹnufọ fún àwọn báńdíìtì. Ẹ̀yin bàbá wa ẹ jẹ́ bá wa dá sí. Ẹ bá wa dá sí. Gbogbo àwọn lọ́balọ́ba, ẹ̀yin bàbá Aláàfin. Ó ti ẹ̀yà mí lẹ́nu pé bàbá Aláàfin ò tẹ́tí sọ kankan. Bàbá Aláàfin tí Chief Olóyè fi ṣe bàbá. Ẹ̀yin bàbá wa, Ọ̀ọ̀nìrìṣà, bàbá Aláké, bàbá Àwùjalẹ̀, gbogbo ẹ̀yin bàbá ńláńlá yìí, gbogbo ẹ̀yin ọba aládé, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá, Mr. Ọ̀tẹ́dọ́lá, Mr. Mike Adenuga, ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ là wá ń bẹ̀ o, mi am pleading ni o. Ẹ bá wa dá sọ̀rọ̀ ọmọkùnrin nítorí Ọlọ́run. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho, ẹ bá wa dá sí. Ẹ bá wa dìde sí. Ẹ má jẹ́ kí ojú tì wá o. Torí tójú bá ti wojú tì ẹ̀yin náà o. Because àwọn Fúlàní ò kì í ṣe ara wọn báyìí o. Kò lè jẹ́ Fúlàní kan ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí káwọn èèyàn ńláńlá àgbààgbà nú wọn kó má ti dìde sí. Ẹ bá wa dìde sọ because títí pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún ọmọkùnrin yìí. Ẹ̀yin bàbá wa, tí ẹ bá dìde sí ojú títì lélẹ́yìí o. Ẹ bá wa dìde sọ̀rọ̀ ọmọkùnrin yìí o. Ẹ má ro ti gbogbo àwọn agitators tí wọ́n kàn ṣe kíní kan òun kọ́ ló rán wọn o. Òun kọ́ ló ní kó máa bú yín o. Ẹ jọ̀ọ́ o. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín o, ẹ̀yin bàbá wa, lórí ọ̀rọ̀ Ìgbòho, lórí ilé tí wọ́n gbẹ́sẹ̀ lé, lórí gbogbo nǹkan ìní ẹ̀ because sórí ẹni tí wọ́n bá fi ọwọ́ ẹ̀ méjèèjì ṣiṣẹ́ ajé rí. Èèyàn tí wọ́n bá fi ajé tọ́ ló máa ní pé nǹkan tí ọmọkùnrin yẹn àbùwò tí ó bùwò yẹn pé nǹkan kékeré ni. Ajé sọnù. Ẹ jọ̀ọ́. Wọ́n dẹ̀ wọlé sí ọmọkùnrin ní ara ni. Wọ́n wọlé sí lára ni. Tẹ́ bá rántí, there are sometimes back tí àwọn ọlọ́pàá kan, àwọn military kan sọ pé àwọn resign tí wọ́n wá join ni there are some those military and the policemen that resigned and joined Sunday Igboho group. They are the trap. They are the trap. Àwọn ni wọ́n ní obìnrin gan ló lead wọn wá. Mọ̀ why tí ó jẹ́ pé obìnrin ló lead àwọn DSS wá. Ìdí ni wípé
a máa ń gbàgbé nǹkan kan pé ìjọba àbí ẹ mọ̀ wípé tẹ́ bá lọ study ọlọ́pàá bí a course wọn nínú academy wọn wọ́n study ogun ìṣẹ̀ǹbáyé mọ̀ wọ́n ní babaláwo tó ń ṣiṣẹ́ fún wọn wọ́n ní àwọn àfáà wọ́n ní àwọn ìjòyè tó ń ṣiṣẹ́ fún wọn wọ́n ti wọlé wọ́n ti wádìí agbára ọmọkùnrin kò sí ogun náà tí ó bá wà lára ẹ ọ̀ tí ó bá wà ní ibì kan ó ní nǹkan kan lára obìnrin tó jẹ́ pé kò sí bí ogun yẹn ṣe ṣiṣẹ́ tó tí ó kíní yẹn tí nǹkan ara obìnrin yẹn tó bá kàn ó ní nǹkan kan ó ní àṣírí kan tó wà lára obìnrin kò sí bí ogun yẹn ṣe jẹ́ tó tí nǹkan yẹn tó bá débẹ̀ ó máa bàjẹ́ ni wọ́n ti wọlé sí olóyè Sunday Igboho lára wọ́n ti wádìí agbára ẹ̀ wọ́n ti mọ gbogbo in and out ẹ̀ nítorí pé wọ́n ti wọnú ẹ̀ wọ́n ti study ẹ̀ they are together. Tí DSS bá fẹ́ mú ẹ wọ́n ti trail ẹ dáadáa wọ́n ti bẹ́ẹ̀ ṣe wọ́n ti come into your group in pretense to get all information to get you to know what is really tickling in you. Ẹ jọ̀ọ́ o ẹ̀yin bàbá wa video Congo software there's a particular video that is going all around that is shared from Koiki Media where Oloye Igboho, I'm sure most of you have seen the video because it's all over the social network. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa tẹ́lẹ̀tẹ́lẹ̀ but ó ti go viral. Video yẹn ó ti go viral gan ni. Níbi tí olóyè ti ń sọ̀rọ̀ nípa ìbọn. Ṣé rí ọ̀rọ̀ yẹn ó le díẹ̀. Ó le díẹ̀. A kún sọ láti jọdún ìwà pé ọmọkùnrin yóò mọ̀ wọn mọ̀ bó ṣe ń ṣe ọ̀rọ̀ síkùn sọ wọn mọ̀ bó ṣe ń ṣọ́ ọ̀rọ̀ síkùn sọ àwọn DSS à ń sọ wípé wọn ò mú wá láǹtì wá wọn kò dédé kóra wọn wá from nowhere now the DSS are saying that àwọn ti send the letter wá to invite Olóyè that they did not acknowledge it and if you remember sometimes back that if you go to Koiki you will see the video there where Koiki was telling us that a letter came from a courier that they are inviting Oloye on I think like 2 or 3 times. Àwọn DSS ní letter yẹn nìyẹn gbà tí kò wọ́n náà letter làwọn ṣe gidi lè lo maximum force wá. But why didn't they come in the daytime? Ṣé wọ́n tiẹ̀ nǹkan tó ń ká mi lára ni wípé nínú àwọn DSS tán wà yìí gan Yorùbá wà láàrin wọn. Ní orí ọ̀gànjọ́ tí àwọn èèyàn ti ń sùn nínú ilé wọn ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàbọn kolẹ̀ 1 kilometer to this person's place ń dàbọn sílẹ̀ táwọn ọmọ ẹ̀ bá wà nílé tó ń sùn káwọn ọmọ kéékèèké nínú compound yẹn ṣé ẹ̀sùn tẹ́ẹ̀tẹ́ fẹ́ fi kàn ṣóhun ló wá le tó yẹn tẹ́ wá bá gbogbo nǹkan ẹ̀ ní ẹ̀jẹ̀ tó yẹn ni kí ló dé kí ló ṣẹlẹ̀ even if you get there you will invite bóyá microphone lè máa gbé sẹ́nu ni this is so please step outside for him to surrender. Do you need to go in there with force like that? Well, the deed is done. Can you way out? Ẹ̀yin bàbá wa, kò síbi tá fẹ́ tì wá sí o. Kò síbi tí a fẹ́ tì àwọn bàbá yìí sí. Ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín o, bàbá Olúbàdàn. Ẹ bá wa dìde o. Ó tẹ̀ ṣe mí láàánú. Kó má sí ọba kankan tó tẹ̀ ti sọ ó lọ́rọ̀ tó ṣẹlẹ̀. Kó má sí àwọn governor kankan ní the whole of Southwest tó ti gbin kín. Èyí tó tiẹ̀ jẹ́ governor for your state gan mi ò tí rí one statement lẹ́nu ẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Abẹ́rẹ́ pé sad. Ó sad gidi gan ni. Bàbá Aláàfin. Ẹ máa pẹ̀lú ẹni tó jẹ́ kí ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho yánú sí Ọọ̀ni ìrìṣà lọ́jọ́ kìíní àná. Kí bàbá Aláàfin máa ti sọ kó ní nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá yìí ẹ jọ̀ọ́ ẹ má ro gbogbo àwọn tó ti bú ẹ má wo tàwọn agitator yẹn o Ìgbòho kọ́ ló rán wọn o orúkọ ẹ̀ wọ́n kàn lórúkọ ẹ̀ fi máa bú yín òun kọ́ ló rán wọn níṣẹ́ o ẹ jọ̀ọ́ o ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí o kí wọ́n fi sílẹ̀ kó pààyàn o kó jalè o kò ń ṣe kidnapper kò ń ṣe bandit o ẹ jọ̀ọ́ yín bàbá wa bá wa dìde sí o
gbogbo wọn tó bá lè jọmọ Yorùbá náà tó wà ní big people tó lè ràn lọ́wọ́ bóyá SAN ní ẹni o ẹ̀yin professor ńláńlá o it is high time we all get up for this matter ẹ jọ̀ọ́ o tó bá ti jẹ́ pé bí wọ́n ti forí ọmọkùnrin ìgbà tí yín rí tẹ́lẹ̀ ẹ jọ̀ọ́ ẹ dáríjì kò rán wọn níṣẹ́ ẹ dáríjì ẹ fi ṣe kíni ẹ fi ṣùtù kẹ́ fi para ẹ fi ṣe pé ọmọdé ni ṣé ti gbọ́ ẹ fi ṣe pé ọmọdé ni wọ́n ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ orí ìkúnlẹ̀ mu àti tí ń bẹ gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn èèyàn ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ ọmọkùnrin kí àwọn ìjọba fi sílẹ̀ gbogbo àwọn tí wọ́n kó ní ilé wọn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kán fi àwọn pípọ̀ yìí sílẹ̀ ọmọkùnrin ti lose enough please ẹ bá wa dìde sí ẹ jẹ́ kí wọ́n fi sílẹ̀ ó wá di ẹni ogún ẹ̀ tó fi kọ́ lé ara ẹ̀ kò wá lè wọlé ara ẹ̀ gbé ó wá di ẹni tó yẹ kí ni tó wá ń sá kiri ọmọ onílé ọlọ́nà ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde sọ̀rọ̀ ọmọkùnrin ẹ bá wa dìde sí ọ̀rọ̀ ọmọkùnrin kí ló dé ẹ jọ̀ọ́ kò ń ṣe ẹ̀bẹ̀ eléwo kì í ṣe èébú gbogbo àwọn bàbá yìí ibi tí wọ́n ti yọ́lẹ̀ náà lélẹ̀ kò síbi tẹ́ fẹ́ tì wọ́n sí kò síbi tẹ́ fẹ́ tì wọ́n sí ẹ̀bẹ̀ la máa bẹ̀ gbogbo wọn Mr. Ọ̀tẹ́dọ́lá please Mr. Adeleke Madam Fọlọ́runṣọlá Kija ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí o sọ̀rọ̀ olóṣì Sunday Igboho ní nǹkan tí ìjọba fi ṣe ẹ bá wa dìde sí in fact ó yẹ kí olóyè gan kó sue federal government kó sue Nigeria government to court he will win fún nǹkan tí wọ́n ṣe fún ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ ọmọkùnrin ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde sí ẹ jẹ́ kí wọ́n fi sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n fi sílẹ̀ eléyìí tí wọ́n sọ di wanted man yìí ẹ jẹ́ kí wọ́n fi ọmọkùnrin yìí lẹ̀ nítorí Ọlọ́run kò jẹ́ bó ṣe jẹ́ o I'll see you in the next one. A ti sọ tẹ́lẹ̀ pé kí Sunday Igboho pé kó ṣọ́ra pé Yorùbá ń ṣe tó ń jà fún pé àwọn tó ń plan fún pé Yorùbá wà nù wọn tó ti rí pé kò lè ṣàṣeyọrí lórí ìgbésẹ̀ tó gbé yẹn a ti sọ létà àwọn náà nígbà tá a sọ yẹn tán látó wá ti sọ pé gbogbo àwọn àjẹ́ Nàìjíríà pé wọ́n lọ sí London láti lọ ṣe meeting pé wọ́n dẹ̀ sọ pé àwọn àjẹ́ Yorùbá mi wọ́n ti fi pé ẹnikẹ́ni tó bá lóun fẹ́ pín Nàìjíríà kọrùn lẹ́wọ̀n pé tí Sunday Igboho bá wà ní wọ́n bá ti pàpà yín 6 àti Gani Adams pé kọ́n arrest wọn lásọ last kọ́n arrest wọn pé àwọn Nàìjíríà ò pín ní èèyàn mẹ́ta pé Nàìjíríà kan ò níbi kan láti pín alẹ́ ti sọ pé wọ́n fáńkì lójú wọn pé kò sí ọ̀nà tán lè gbà wọ́n máa fèèlì wá ni àti sọ kọjá so ara ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí wọ́n bá rí lọ́dún wọ́n á arrest ẹ̀ lọ́jọ́ yẹn so bí ò bá pàpà jáwọ́ wọ́n máa padà arrest ẹ̀ gbẹ̀yìn ni torí pé àwọn alágbára ti sọ pé àwọn àjẹ́ orílẹ̀-èdè yìí wọ́n sọ pé kán mú wọn àti Gani Adams kì í ṣe òun nìkan tó bá yá ó sì máa ti Gani Adams náà wọ́n sì máa wọ́ọ̀kì fún tí wọ́n bá jáwọ́ lórí pé Yorùbá nation. so nǹkan tẹ́ ẹ sọ sí ni pé Yorùbá nation yẹn ká lọ mọ́kàn kó ń bẹ̀ kò sí nǹkan tó ń pè ní Nàìjíríà ò ní pé confederation mo ti sọ pé òun ló máa gbẹ̀yìn Nàìjíríà nígbà tójú tí lè interview mi gbà yẹn kó tó ìgbà tí àwọn Yorùbá nation bẹ̀rẹ̀ tó ń sọ nípa Kálù mo ti sọ pé Nàìjíríà ò lè pín pé confederation ló máa gbàdúrà ló máa head Nàìjíríà pé kò sí nǹkan tí Kálù máa ṣe pé tó bá step down fún federal government wọ́n lè fún appointment lásán gbà yẹn kò sí nísìnyí wọ́n arrest kò sí nǹkan tó máa ṣe ó máa ṣẹ̀wọ̀n kò sí bí wọ́n ṣe ní ìran lẹ́wọ̀n tó bá plead wọ́n ṣe gbogbo ẹ̀wọ̀n ẹ̀ lè má pọ̀ so Kálù á lọ sẹ́wọ̀n Ìgbòho àti sọ fún kó tí ò bá tètè jáwọ́ kó sọ pé òun jáwọ́ wọ́n máa padà arrest ẹ̀ àti sọ fún yín pé àwọn alágbára mọ́ ilẹ̀ Ìgbò mọ́ ilẹ̀ Yorùbá mọ́ Haúsá anybody tó bá sọ pé òun fẹ́ pín àti sọ pé wọ́n ní kó arrest ẹ̀ àwọn Yorùbá dẹ̀ tán wọn pé tí Sunday Igboho tó bá ń dì pẹ̀lú àwọn Haúsá àti pé àwọn Haúsá tó ń disturb àwọn Fúlàní ẹlẹ́ran pé kó má mú ṣùgbọ́n tó bá ń tẹnumọ́ kí Yorùbá pín
pé kó òun àti Gani Adams kí wọ́n mú wọn wọ́n lọ kọ́gbọ́n wọ́n lọ ṣẹ̀wọ̀n. So àwọn èèyàn ọ̀dẹ̀ ní agbára, gbogbo àwọn tó ń pariwo wọn lágbára táwọn ẹlẹ́mùkùnkùn àti sọ pé àwọn ẹlẹ́mùkùnkùn ló rú Nàìjíríà, alẹ́ sọ pé àwọn ẹlẹ́mùkùnkùn ló ń dorílẹ̀-èdè irú. Kò dẹ̀ tí ì tó àkókò, kì í ṣe Sunday Igboho, kì í ṣe Gani Adams, kì í ṣe Kalu, kì í ṣe Tinubu, kì í ṣe àwọn ló fẹ́ gba Nàìjíríà sílẹ̀. Tó bá tó àkókò àti sọ pé 2025 Nàìjíríà máa settle. Orí adé tó máa wá láti Ọ̀wọ̀ local government tó ń bọ̀ wá gborílẹ̀-èdè sílẹ̀, tó bá tó àkókò wá gborílẹ̀-èdè sílẹ̀. Adé sọ pé gbogbo nǹkan máa le ní second time Buhari, pé a lè ju first time, oníkàkọ́ a máa kígbe lọ́tún kígbe lósì, kí mẹsáyà yẹn tó fẹ́ gborílẹ̀-èdè sílẹ̀ kó tó ṣe kíni kó tó jáde. So advice mi sí Sunday Igboho kó lọ jáwọ́, tó wọ́n á arrest ẹ̀ ọ́ tàbí kó sá lọ. Tó wá ṣe ní sit lé lórí, wọ́n á arrest ẹ̀ torí àwọn alágbára yẹn ti sọ pé àti Gani Adams wọ́n mú ọ̀nà fífẹ́ gan fúnra ẹ̀ náà, àwọn alágbára yẹn ti set sílẹ̀ fún. Ẹ rí i pé nígbà tí Buhari tó ṣe ìjọba ológun nígbà yẹn wọ́n suspend Emir of Kano àti ọ̀nà fífẹ́ fún 6 months. Nígbà Buhari lẹ́lẹ́kejì ń sìn wọ́n lé Emir Kano wọ́n jẹ̀mí. Tí ọ̀nà fífẹ́ bá kó sí trap tó bá support wọn, wọ́n á jẹ́ ọ̀nà fífẹ́ mi, wọ́n á gbọ́ ọ̀nà fífẹ́ mi wọlé kóun náà kó ṣọ́ra kó má sọ pé òun support wọn. So bó ṣe rí nìyẹn, a ti sọ fún wọn pé Yorùbá kì í ṣe tó ń jà fún. Àwọn tẹ́ ẹ̀ ń jà fún ṣé àwọn ṣe tán, àwọn alágbára tó wà ń bẹ̀ ṣé wọ́n ṣe tán, ṣé wọ́n dìde pẹ̀lú yín, wọn ò dìde pẹ̀lú wọn náà.